ìmọ́lẹ̀ tó lè rọ́pò òrùn ò sí láyé. Ẹyẹ tó rẹwà bí ọ̀kín ṣọ̀wọ́, onírúurú ìyá ní ń bẹ láyé. Abiyamọ bí ìyá mi ṣọ̀wọ́ nínú wọn. Ojúṣe ìyá ò ṣe bàṣẹ. Bí ọ̀pá ẹ̀yìn bá dá àti nàró kò rọrùn láyé bí o. Bí kò bá sí bàdí ńkọ́, àtijọ́ kó lè mú dẹ̀ra wá yí dá mi lójú. Bẹ́ẹ̀ni bá pàdánù ìyá ẹni, egbò adá àjìnà nítorí kò sẹ́ni tó lè fọbẹ̀ sóúnjẹ ni. Bí ìyá tó ṣọlọ́kọ̀ ẹni wá sínú ayé. Mo tún ráyọ̀ Àbíkẹ́ lọ́rọ́ mi wá o. Tẹ́lá Ajíniran, àfíjù nurse ní New York City l'Amẹ́ríkà. Èló gbá mi láago, ó ní Alámọ̀kẹ́. Òní ọjọ́ kẹtàlá oṣù kẹta ọdún ló pọ́gbọ̀n ọdún tí ìyá mi ti káyé gbòdì igbó ṣe. Ó ní àgbẹ̀ òpóhùn dárò mọ́ ikú ìlóyọ̀wọ́ rẹ̀ ńláró. Àlùkò òpóhùn kó sùn mọ́ ikú ìlóyọ̀wọ́ rẹ̀ lóṣù. Lékelèké òpóhùn kẹfù mọ́ ikú ìlóyọ̀wọ́ rẹ̀ nínú ẹ̀fún. Ó ní ìyá mi àríyá Victoria Olúyẹba Ajíniran òpóhùn jẹun mọ́ ikú ìlóyọ̀wọ́ rẹ̀ nínú àwo kánganran. Yẹ̀yẹ́ ọmọ máa gbọ́rùn ṣọ̀run rẹ̀ o. Ọmọ rẹ̀ ìyá Dámilọ́lá Dámiláre Emmanuel. Ó ní kò sórùn tí mo lè sùn tó lè wọ̀ mí lára kí n má ṣe rántí ìyá mi. Ó ní torí kan ó ní ọ́ o kì í ṣẹgbẹ́ òkúta tó kù rárá. Kò sí bómi ti lè pọ̀ tó, ó gba ipò lọ́wọ́ òkun. Ó ní bẹ́ẹ̀rẹ̀ o. Ìyá mi àríyẹ Victoria Olúyẹba Ajíniran. Ọmọ olúri ùrí dẹ̀dẹ̀ ọ̀nà alẹ́ o. Ùrí síwájú oko ùrí gbẹ̀yìn ko. Ọmọ olóró gudugbẹ̀ ọ̀nà ùrí. Òrókàn ọmúrírẹ̀ mọ̀ kú ṣáṣí ìjìnà nílé bàbá rẹ̀. Torí Ìgèdè Èkìtì ilẹ̀ Ògùṣù sí níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́mi Ìgèdè abádìyẹ ṣẹ̀rẹ̀kẹ́ o. Ẹlẹ́mi ní Ìgèdè ní kí mi gbadìyẹ sì mọ̀ wí máa sí yẹ omi. Oníláṣọ mọ́ bò mú kí Ìgèdè ṣòro. Agbókù mọ̀rì ọ̀nà mi ṣe lóòtú yọyọyọ. Ọmọ rẹ̀ kàn bọ̀ ṣu. Ọmọ òdò jìgèdè fọhùn ọkùnrin mẹ́bí nílẹ̀ bàbá rẹ̀ ni. Mo tún mọ̀ lẹ́yìn ìyá rẹ̀. Ọmọ bá ìsàyà lókè ṣáládé Èkìtì ní ọ́. Ọmọ àgbẹ̀dójúmọ̀ ṣe àgbẹ̀gùn gogoro. Ọmọ àgbẹ̀dójúmọ̀ ṣe àgbẹ̀kùrẹ̀kẹ̀ mọ́lẹ̀ mẹ́bí nílẹ̀ ìyá rẹ̀ ni. Ọmọ ìwé òtù ọmọ aróró òjò. Ọ̀rìjọ́ kẹwì bá sí yóò tù yílà oró tù yílà. Tùgbótùjù akẹ́rìírí lọ́àkú. Ọmọ ọ̀bẹ ní